السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلا هادي له. واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله والصلاه والسلام على من لا نبي بعده ولا رسول بعد سيدنا محمد صلى الله عليه وسلم وعلى اله واصحابه وعلى كل من سلك مسلكه الى يوم الدين. هذا هو الله. Ada kofolo balẹ̀ ẹ̀kọ́sí. Àwọn àti ọ̀pọ̀lá ní ọdún alhamdulillahi rabbil alamin. Ada kofolo balẹ̀ ọ̀la tí ó jẹ́ kí àwọn aláyé ní ayé àlàáfíà. Ada kofolo balẹ̀ ọ̀la tí ó jẹ́ kí Ramadan kó bá aláyé tí a sì gba àwẹ̀ inú ẹ̀. Ada kofolo balẹ̀ ọ̀la tí ó jẹ́ kí a gba àwẹ̀ yìí dé ibi tá a gbàdé. Ilé náà ni Jímọ̀ ìgbẹ̀yìn nínú oṣù ọmọdọ́nù 1443 abúlọ́wà ìfẹ́lá kí ó bá ìjọsìn lórí ẹgbọ̀nkan wa. Fàyà ìbádọ́lá yusikum wa nafsi bitaqwallahi azza wa jalla. Ittaquhu subhanahu fi anfusikum wa mas'uliyatikum. Fattaqwallahi al-izzatu fi ghayri jahlin wa nasabin wa sharafin min ghayri mansabin wa hasad. Ẹ̀yin ẹrú sí ọlọ́run ọba àríkíọlá, mo ń bá níyànjú àti ẹ̀yin ọmọ ìyá mi pẹ̀lú ìpayà ọlọ́run. Ó dọwọ́ ẹni kọ̀ọ̀kan wa ká báyà ọlọ́run níbi ẹ̀mí ara wa, ká sì báyà ọlọ́run níbi ojúṣe tó lọ́ọ̀bà àríkíọlá tí ó lábọ̀ ọlọ́run. Torí pé níbi ìpayà ọlọ́run náà láti máa ń rí iyì àti àpọ́nlé lọ́dọ̀ ọlọ́run ọba àríkíọlá tó yàtọ̀ sí bóyá iyì ilé ayé tàbí wá iyì ìgbìrítà bá wá ọ̀dọ̀ ọlọ́ọ̀bà àlèkè ọlá ló wà. Ọlọ́run sọ fún ayé pé ìpayà ọlọ́ọ̀bà àlèkè ọlá yìí tá a bá ti ní ọlọ́ọ̀bà àlèkè ọlá á máa ṣe àbáyọ fún wa níbi gbogbo àwọn ìfúnpínpín, á sì máa pèsè ájì àmú fún wa ní àyè tó ṣe ní àlérò. Tàbálọ́wọ́ súnmọ́tù tọ̀lá áyà kejì sí kẹta ọlọ́ọ̀bà àlèkè ọlá sọ báyìí wípé bàdà òjìbẹ́lá ìfọ̀ṣẹ̀ ìtọ́ni rọ̀jì. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. Ọlọ́run yẹn tó bá máa lọ́wọ́ bá rẹ̀ kọ́lá ọlọ́run ló wọ́n máa ṣe àbáyọ fún ní gbogbo àwọn ìfúnpínpín àbí gbogbo àwọn ìdíwọ́ àbí gbogbo àwọn ìdínà tó ṣe pé ó bá ń rí nínú àlámọ̀rí ìgbésí ayé ẹ̀. ويرزقه من حيث لا يحتسب. Ọlọ́run bákan náà òun á sì máa pèsè jíjẹ àti mímu fún ní àyè tó ṣe pé kò lẹ́tọ̀ọ́ tí ò sí òǹkà ń bẹ̀. Alátara lẹ́yìn àwọn àdéhùn náà bá àríkè ọlá kí ó jogún ìpayà náà bá àríkè ọlá fún wa tó ṣe pé òun náà ní pápápá àwọn oṣù ọ̀mọ̀dọ́n. Ẹ̀wọ́n ní àkọ́lé náà ń bá wa sọ̀rọ̀ lórí lẹ́yìn olóòrì àkáàmù Zakatul Fitr wal Eid. Òun ní ìdájọ́ Zakatul Fitr àti Eid. Ẹ̀bí Zakatul Fitr òun náà ní oúnjẹ tí a máa ń fún àwọn aláwẹ̀ nígbà tí àwọn ẹbá ti parí tó tó di pé a kí ìjì. Àwọn bàbá máa ń pè ní jákà. Ẹ̀wà ní Zakatul Fitr ó ní àwọn ẹ̀kọ́ tó ṣe fáwọn sàsílámù kọ́ wa lé lórí. Ó ní àgbọ́yé tó fẹ́ ká rí lórí ẹ̀. Tá a bá wo eléyìí náà ní Júmọ̀ ìgbẹ̀yìn ká tó ní Júmọ̀ ìmí àti ṣe ìjì. Látara eléyìí ó ṣe pàtàkì kí a gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí. Wọ́n fà sọ fún wa wípé ọ̀rọ̀ Zakatul Fitr kò kí ń ṣe àdádálẹ̀. Wọ́n ní tàbá lọ wo ọ̀rọ̀ àdísì lọ́la àlàáfíà tí a fà wà Mùsàdì àlùkùnrin tí ó gbà wá. Àfà yìí wọ́n sọ fún wa wípé kúnnà nukhriju Zakatul Fitr idha kana fi Rasul sallallahu an kulli saghirin wa kabirin. Wọ́n ní nígbà táwọn bí wà lọ́dọ̀ àwọn àwọn máa ń yọ Zakatul Fitr lórí gbogbo ọmọdé àti gbogbo àgbàlagbà. Fọ́nrún ọmọ lókùn bákan náà sì máa ń Zakatul Fitr lórí ọmọlábí àti lórí ẹrú. Sọ àmì ìtọ̀ràn ó ní sọ akọ nínú oúnjẹ
òun náà ni a máa fi yan Zakatul Fitr. àwòsàn àlùtàwọ̀ àbí sọ́ha kan òdiwọ̀n sọ́ha kan nínú dàbídùn àbí sọ́ha nínú bàbà àbí àgbàdo àbí nǹkan àmì ìlú tó bá jẹ́ nǹkan jíjẹ àfáàwọ̀ àbújá òdì ló gba àdìsí wa. nínú àdìsí èmi tí àfáàwọ̀ nínú púpọ̀ tí ó gbà wá wọ́n ní farada Rasulullah sallallahu alaihi wasallam Zakatul Fitr sa'al tawar aw sa'al shahid ala al-abd wal-hur wa zakar wa unsa wa saghir wa kabir min al-muslimin. wọ́n ní àwọn sàṣẹ́lám ó ṣe Zakatul Fitr ní ọ̀rọ̀ ọ̀yọ́ pé ká máa yọ sọ́ra tá a wá sọ yìí òṣùwọ̀n táwọn lárúbáwá máa ń lò ní bí òṣùwọ̀n igbá táwọn lárúbáwá máa ń lò. nǹkan tó wá ṣe dé díẹ̀ ní Nàìjíríà lẹ́yìn òun náà ní bíi 14 cups of milk tí a máa fi ń wọ ìrẹsì àbí tá a bá rí bíi ìdílíkà mẹ́rin nǹkan tó fẹ́ ṣe dé díẹ̀ ní ọ̀dọ̀ wa ní lélẹ́yìn. àmọ́ tó ẹgbẹ́ abárí kí ní sọ lédè tí ó ṣe pé òun lágbára máa ń lò òun náà ní òṣùwọ̀n tó ṣe wípé ó jẹ́nẹ́rà tó ṣe pé láyé àlùsàsílá òun ní nǹkan tó ṣe pé wọ́n lò. fún àpẹẹrẹ gẹ́gẹ́ bí àgbọ́yé ọ̀dọ́ ti wá bí tí a bá ti rí agolo mílìkì tá a máa fi ń wọ ìrẹsì àbí tá a máa fi ń wọ gàrí àbí tá a máa fi ń wọ ẹ̀wà agolo mílìkì alágolo kékeré yẹn tá a bá ti yọ 14 yẹn tá a bá ti yọ báyìí òun ni lórí èèyàn kan. ó túmọ̀ sí wípé tí a bá ní tí ó gbọ́ ẹbí bá jẹ́ bí mẹ́rin bàbá màmá ọmọ méjì wọ́n á wá yọ 14 yẹn lọ́nà mẹ́rin lórí èèyàn kọ̀ọ̀kan ṣùgbọ́n ní sọ èèyàn kan. wọ́n ní tó bá ṣe wípé nǹkan tó wá wù wá láti fi yan láti fi ṣe Zakatul Fitr yẹn tó bá jẹ́ pé ìrẹsì ni a fi ìrẹsì wọn pẹ̀lú agolo yẹn tó bá yẹ pé gàrí ni a fi gàrí wọn pẹ̀lú agolo yẹn tó bá yẹ pé ẹ̀wà ni a fi ẹ̀wà wọn pẹ̀lú agolo yẹn. wọ́n ní eléyìí náà ní nǹkan tí àbí sàṣẹ́lá tí ó pa àwọn láṣẹ láti ṣe. àwọn ní wà á mọ̀rọ̀ bí ha á tún á dá qabla khuruji an-nasi ila salat. wọ́n ní àbí sàṣẹ́lá wá pa àwọn láṣẹ wípé àwọn láti gbé nǹkan ìfọwọ́n tó àwọn aláìní kó tó di pé àwọn lọ kírun. àfáà Buhari àti Muslim ló gba àdíìsì yìí wá. ọ̀rọ̀ àfáà ní tafsir nígbà tí wọ́n ṣàlàyé àyà kan nínú Al-Qur'an tọ́nà bá sọ pé qad aflaha man tazakka wa zakara isma rabbihi fasalla. wọ́n ní gbólóhùn man tazakka tó wà ní àyà yẹn ó ń tọ́ka sí Zakatul Fitr. wọ́n ní àwọn ilé àrísí àti àyà yìí òun ló fi ẹsẹ̀ Zakatul Fitr ló fi rinlẹ̀ wípé ó wà nínú ṣẹ̀ríà Islam kì í ṣe àdádálẹ̀. àwọn ní kí ni òye tó wà nínú Zakatul Fitr tí wọ́n fẹ́ kí a máa yọ kí a sì máa fún àwọn èèyàn. àwọn sọ pé àwọn ṣúgbà Zakatul Fitr lè yákàwé àdídà wọ́n ní Zakatul Fitr ọlọ́ọ̀bá àríkẹ́ọlá ó ti ṣe fún ó fẹ́ ká máa àyọ́ látara àwọn ìdí tó pọ̀. wọ́n ní àwọn ìdí tó lékejì níbi ìdí táwọn láti fi hàn Zakatul Fitr ó ní í ṣe pẹ̀lú àdísì kan tí àfáwọn Ibn Abbas tó gbà wá. wọ́n náà fẹ́ Ibn Abbas sọ pé farada Rasulullah sallallahu alaihi wasallam Zakatul Fitr taratun lis-sa'im min al-lagwi wal-rafasi wa taratun lil-masakin. wọ́n ní ọlọ́run àdúrà àwọn sàṣàrà wọ́n ṣe Zakatul Fitr ní ọ̀rọ̀ ọyọ̀ fún gbogbo mùsùlùmí tó bá gbààwẹ̀ kó máa yọ. wọ́n ní Zakatul Fitr yìí yóò máa wá jẹ́ àfọ̀mọ́ fún ààwẹ̀ tí ẹ tó gbààwẹ̀ gbà. àfọ̀mọ́ kúrò níbi àwọn ọ̀rọ̀ ìsọkúsọ àwọn ìṣesí tí ò láǹfààní àwọn ìṣesí tó kù díẹ̀ káàtó. ó ní Zakatul Fitr ọlọ́ọ̀bà àríkẹ́lá àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó wà níbi àwẹ̀ wa nígbà tá à ń gbààwẹ̀ ọlọ́ọ̀bà àríkẹ́lá á fi fọ́ gbogbo ẹ̀mọ́. wọ́n ní ẹjẹ́ ìdí alákòókò. wọ́n ní jẹ́ ẹlẹ́ẹ̀kejì wà tọ́ ọmọ tún lílì masakin. wọ́n ní Zakatul Fitr á sì tún máa jẹ́ oúnjẹ fún àwọn aláìní. torí pé ká ọ̀dọ́gba ní ọjọ́ ọdún àárín mùsùlùmí
tí ò tiẹ̀ sí oúnjẹ tó máa jẹ nílé. Àrí mùsùlùmí kò sí jíjẹ kò sí mímu. A lè máa rí mùsùlùmí èyí tó ṣe wípé ó máa ní tó pọ̀ àtúnṣẹ́kù. Ìsìláàmù dẹ̀rẹ̀ Ìsìláàmù fẹ́ àwùjọ tó ṣe wípé ààyò àwọn nǹkan sílẹ̀ láláì kò ní kàkú pẹ̀lú wọn. Òun ló fà á tí nínú ètò Ìsìláàmù tó fi sọ wípé tá a bá fẹ́ ṣe Eidul Fitri láti yan Zakatul Fitri láti lè fún àwọn aláìní. Tó ṣe pé wọ́n sọ fún wa wípé fàmọ́lẹ̀ àdáhà tọ́wọ́lá sọ́lá wọ́n ní tó bá yan Zakatul Fitri kó tó di ipa lọ kírun Eid fàyà Zakatul maqbula wọ́n ní Zakatul Fitri bẹ́ẹ̀ Ọlọ́run máa gbà. wàmọ́lẹ̀ àdáhà ba'da sọ́lá fàyà sadaqatun mina sadaqat wọ́n ní àmì ẹ̀tọ́ yan Zakatul Fitri lẹ́yìn tí a ti kírun Eid wọ́n ní wọ́n ẹni bẹ́ẹ̀ ó kàn ṣe sàárà nínú àwọn sàárà téèyàn máa ń ṣe. Wọ́n nítorí ẹ̀ wọ́n ní pé Zakatul Fitri ó ṣe pàtàkì kí ayọ̀ ọwọ́ lára àwọn ọlá tó wà bẹ́ẹ̀ wọ́n ní pé láti lè kọjá àwọn aláìní láàrin wa kí wọ́n máa tọrọ níjọ́ ọdún. Ẹgbẹ́ kò ní túmọ̀ nígbà tí wọ́n ti gba àwẹ̀ 30 ọjọ́ àbí ó gba 29 nígbà tó wá di ọjọ́ ọdún ó wá tún yálé ká tó wá ń tọrọ. Ẹgbẹ́ kò ní túmọ̀ láti lè wá bò wọ́n láṣìírí wọ́n wá fẹ́ ká àti gbóúnjẹ fún wọn kó tó di ipò wá sí àjì kó má fi ìbànújẹ́ wá sí àjì àwọn ìwá sí ìdí pé àwọn fẹ́ wá kí ìdí kí làwọn ti máa jẹ inú ìyàwó òjò inú ọmọ òjò bí wọ́n tún láwọn òbí nílé inú ọmọ òjò ìbànújẹ́ ló wọ́n fi wá sí ìdí. Tí wọ́n bá bẹ̀rẹ̀ wá sí ìdí ẹ̀rí pé ìdí yẹn wọ́n ní fi tòṣù kí wọ́n ní kí dáadáa. Kódà tí wọ́n bá gbìyànjú láti kí ṣe ìtọ́nà ọmọdé òyìnbó pé kò sọ oúnjẹ ilé àwọn ẹgbẹ́ sọ́kàn bàbá. Àwọn tí a bá ti wá lọ Zakatul Fitri tó ti wà nílé tó jẹ́ ti wà nílé tí ilé ti sẹ́tù àárí kó wá fi ọkàn balẹ̀ wọ́n fi wá kí òun fọ́nà bá ní ìfẹ́lá. Wọ́n nítorí ẹ̀ wọ́n nínú ìkíwọ̀n tó wà nínú wípé kí a bá Zakatul Fitri òun náà ni ìmọ̀ ọrọ̀ àwọn aláìní lọ́rọ̀ kúrò níbi ìmọ̀ tọrọ ní ọjọ́ ọdún. Wọ́n nítorí ó ṣe pàtàkì kí a rí wípé nǹkan yìí aláti máa ṣe. Àwọn ẹni tó bẹ̀rẹ̀ Zakatul Fitri ó láti jẹ́ mùsùlùmí ó láti jẹ́ ó lè jọ́kùnrin ó lè jẹ́ obìnrin. Wọ́n ní ó lè jẹ́ obìnrin ó lè jẹ́ ọkùnrin. Wọ́n ní eléyìí nínú àwọn ọ̀pọ̀ tó ṣe ní pé àwọn Islam sọ nílẹ̀ ní àbí síkú àfáà Muslim tí ó gbà wá ó ní wàlábùdú alàlàbùdí wàlúhùrí wàzáká wàlúhùnsá wàsọ̀rí wàlúkẹ̀bí nínú Mùsùlùmí. Àwọn ayẹyẹ náà ni àgbọ́yé tó ṣe ní kí wọ́n fẹ́ kí a ní ẹni tó bá fẹ́ yọ Zakatul Fitri ó láti jẹ́ Mùsùlùmí ẹni tó bá fẹ́ ká kéfèrí àkíní Zakatul Fitri ó ṣe ọ̀rọ̀ nínú. Ẹlẹ́ẹ̀kejì ni pé al-qudratu alayha wọ́n Zakatul Fitri wọ́n láti lágbára àti ìmọ̀. Fún àpẹẹrẹ nígbà tó di ọjọ́ ọdún Ọlọ́run ò kádàrá kí owó wà lọ́wọ́ yàn ìṣòwò tí ẹ lè fi Zakatul Fitri. Èèyàn ti wá jù sọ́tún jù sósì kò sí ó túmọ̀ sí pé èèyàn lágbára ẹ̀ náà nìyẹn. Ó dẹ̀ ti yí Ọlọ́run bá àríkí ọlá. Wọ́n ní bákan náà ọwọ́ ní pé àsìkò wọn ni wọ́n fẹ́ ká Zakatul Fitri. Wọ́n ní wọ́n fẹ́ ká yọ ní kété tí òun bá ti wọ̀ ní mọ́gírìbì òru ọjọ́ Eid. Fún àpẹẹrẹ tí wọ́n bá sọ pé wọ́n rí oṣù bí a kí mọ́gírìbì láìsí a fẹ́ ṣe ọwọ́ lọ ti lóṣù o látàsìkò mọ́gírìbì tá ti ṣe rẹ̀ láti ẹni mọ̀ pé ọ̀la lọ́dún wọ́n ní àti èmi náà láti lè yan Zakatul Fitri látàlẹ́yìn. Zakatul Fitri wa láti máa bo àwọn ọmọ aláìní àgbélọ fún wọn àwọn tó máa ń tàwọn pé nǹkan ó nira mọ́rọ̀ lè àgbélọ fún wọn. Torí ẹ̀
fún ṣe pé abẹ́ Zakatul Fitr bàbá Aisha tó ṣe pé ó ti sọ adìẹ mẹ́ta ó ti sọ kalẹ̀ sí ilé tó fẹ́ jẹ àwọn náà tún wá yọ ẹ̀wà àti ìrẹsì abátúgbé lọ sórí rẹ̀ òun náà bá tún lọ Zakatul Fitr ẹ̀ ó bá tún gbé ẹ̀fọ́ wa náà àwọn náà tún yẹ pé àti stọ́ọ̀kì ilé wa pẹ̀lú ẹja àrọ̀ àti àwọn oríṣiríṣi assorted fish òun náà bá tún gbé tiẹ̀ ó ti gbé wá sọ́dọ̀ wa Islam sọ pé kéńdá yàkúnà dúlà dán bẹ́ẹ̀ náà kìíyá ìní fún ọlọ́run ní kò wò fẹ́ ó ṣe ń pé ọrọ̀ a máa ṣe pàṣípààrọ̀ láàrin àwọn olówó láàrin yìí wọ́n nítorí ẹ̀ wọ́n ní Zakatul Fitr wọ́n gbà láyè lọ́dọ̀ àwọn àfáà wípé ká Zakatul Fitr láti àsìkò tí òun bá ti wọ̀ ní òru Eidil Fitr bákan náà ni pé dáàbá lè yọ ní alẹ́ yìí wọ́n ní a lè yọ ní ká tó lọ kí ìrun lẹ́yìn tí a bá ti ká ṣùgbọ́n kan kété báyìí ká Zakatul Fitr fọ̀rọ̀ tó máa mú kásá sí kódà a rí nínú àwọn àfáà tó sọ pé a lè yọ Zakatul Fitr yìí pẹ̀lú àmì yọ Zakatul Fitr yìí yawmun aw yawmayni qabla al-Eid a lè yọ ní ọjọ́ kan èjé tó Eid ká sọ pé ìjìnà lánsìn a lè yọ Zakatul Fitr láàárọ̀ yìí àbúrò sọ pé Eid kí o kún ọ̀túnla a lè yọ Zakatul Fitr láti èyí ayé ọmọ àfáà tí wọ́n sọ pé eléyìí náà wọlé pé a lè yọ wọ́n ní àwọn ọ̀fẹ́ kí a lọ Zakatul Fitr wọ́n fẹ́ kí a lọ lára wọ́n ní ká gbìyànjú láti tètè yọ wọ́n ní ẹni ó fi ń dájú fún wa àwọn nípa kan náà ní wípé wọ́n ní tàbí wọ́n yẹ Zakatul Fitr wọ́n ní òṣùwọ̀n tá a ti sọ síwájú yẹn òun náà ni wọ́n fẹ́ kí a máa fi yọ Zakatul Fitr wọ́n ní bákan náà wọ́n ní Zakatul Fitr yìí wọ́n gbà láyè a lè gba Zakatul Fitr láti ọ̀dọ̀ ẹbí kan ká tó gbogbo fún ẹbí kan a lè gba Zakatul Fitr lọ́dọ̀ ẹbí méjì ká tó fún ẹbí kan a lè gba Zakatul Fitr láti ẹbí kan ká tó fún ẹbí méjì ká tó fún ẹbí méjì àbí ẹbí mẹ́ta ó wá ní ṣe pẹ̀lú báwo ni òǹkà àwọn tó wà nínú ẹbí náà báwo lọ ṣe tó òǹkà ẹ̀rí wọ́n lélẹ̀ náà ni báwo la ṣe fún àwọn èèyàn ní Zakatul Fitr wọ́n ní bákan náà ní Zakatul Fitr ààrí pé ní ìpìlẹ̀ oúnjẹ tí àwọn aráàlú bá ń jẹ òun ló fi máa ń yọ wọ́n ní àwọn ọgbà láyè wípé a lè fowó yọ wọ́n ní ẹ̀rí lẹ́wà rẹpẹtẹ lórí eléyìí torí arílẹ̀ ní àwọn àfáà tí wọ́n tako pé kéèyàn fowó yọ Zakatul Fitr wọ́n ní torí pé kò bá súnmọ̀ mi pé kò sẹ́rì fún àwọn àfáà kan wọ́n ní pé alákọ̀ọ́kọ́ bọ́ fi ẹ̀rí sílẹ̀ tọ́bá ti ní ká gbé ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ àkáyì ó ti ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn àkíńgbé sílẹ̀ àkáyì àmọ́lá àkáyì lọ́rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọ́n ní oúnjẹ tá à ń gbé fáwọn èèyàn kí ni ádàf kí ni èròǹgbà tá a fi fún wọn lóúnjẹ wọ́n ní èròǹgbà yẹn ni wípé àfẹ́kọ́ tọrọ jẹ ẹlẹ́ẹ̀kejì ni wípé afẹ́ ràn wọ́n lọ́rọ̀ káwọn náà ní nǹkan tí wọ́n máa jẹ tó máa ràn wọ́n lọ́rọ̀ láti jẹ níjọ́ ọdún wọ́n ní tàbí wọ́n wípé mo fẹ́ Zakatul Fitr mo wá gbalábà lọ wá lọ́ra jéró mo wá wọ́n jéró yẹn mo wá gbé lọ fẹ́ nìkan tí pé ẹgbà Zakatul Fitr yẹn o lẹ́kọ̀ọ́ tá a wà yìí wá gbé jéró wá fún wọn ẹlòmíì kò ní ọmọdé àti jéró ṣe ẹni yẹn tí mo Zakatul Fitr yẹn o pẹ̀lú náà pé jéró ṣó o fẹ́ fi òun fẹ́ lọ ni àbúrò fẹ́ sí i aṣọ máa ní dáadáa sí i torí ẹ̀kọ́ oúnjẹ táwọn èèyàn bá ń jẹ nílùú gbà mí tó ní ìlú tó wọ̀nyọ́ mọ̀ tó bá sábà owó ẹ̀yọ́ máa fi ṣe Zakatul Fitr ọba ní tọ́ba àwọn ìpè à ẹni máa ṣe Zakatul Fitr fún bóyá àpọ́nni kò ní stove kò ní gas cooker ó máa ń lọ lóde ẹ̀jẹ̀ kò dẹ̀ lówó àjẹfẹ́ kó tọrọ ní ọdún wọ́n nínú yẹn a fi owó yọ Zakatul Fitr fún owó tó bá wá fún yẹn ó máa fi ra nǹkan tó bá wò láti jẹ a lè ṣe lé ní ọjọ́ ọdún wọ́n nítorí ẹ̀
wọ́n ní Islam máa ń wò pé kí ni èròǹgbà Ọlọ́run, kí ni èròǹgbà lọ́wọ́ àwọn sàṣìlà lórí àwọn òfin kọ̀ọ̀kan. Nítorí òfin ẹni pé a fẹ́ rọ̀ wọ́n kúrò lọ́rọ̀ kí wọ́n máa tọrọ, a sì fẹ́ rọ̀ wọ́n lọ́wọ́ kí wọ́n lè ní kápá lórí jíjẹ àti mímu. Tá a bá sì fún wọn lówó, ó rọrùn kí wọ́n fi owó yẹn ṣètò àwọn nǹkan tó fẹ́ jẹ tó rọ̀ wọ́n lọ́rùn tí wọ́n máa fẹ́ láti jẹ lọ́dọ̀ ara wọn. Ẹlòmíì dẹ̀wà tá a bá fi oúnjẹ yìí tá a bá yọ fún un, ó lè fi oúnjẹ ẹ̀kọ́ lọ ta. Àyà èwo ni jẹ́ tọ́jú àyè, ó dàbí wọ́n máa mọ́ àtó máa ń ṣe òkè bẹ̀rẹ̀ a bá lọ ta jẹ́rù tó ní ìrìn tó ní fi jẹun. Ìbẹ̀rẹ̀ àwọn àti sọ pé tábàtì ìpínsù làákàyè wọ́n ní kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tábàtì ìwà fọ́ sí abala ẹ̀rí. Wọ́n ní afọ́ àbúkárẹ́ gbà ní ìsìnkú wa nígbà tí alóṣàṣẹ́lá tó ń bá àwọn mùsùlùmí sọ̀rọ̀. Ó ní wọ́n tàṣọ dákúná wàhálà mi ń kú ní yípo. Wọ́n náà sọ pé ní ọjọ́ yìí ló sọ fún obìnrin pé ẹ ṣe sàdákà kò bá jẹ́ pẹ̀lú àwọn nǹkan ọ̀ṣọ́ yín, àwọn nǹkan ọ̀ṣọ́ tẹ́ máa ń wọ̀ sára, ẹ ṣe sàdákà pẹ̀lú ẹ̀. Wọ́n ní ìtorí ẹ̀ àfọ́ àwọn ibùdó ajárí wọ́n sọ ní pé kò sí nǹkan tó burú nínú pé tábọ̀rẹ̀ Zakatul Fitri ká fi owó tó bá ná nínú ìlú ká fi yọ. Wọ́n ní ó wà jawaz awdon fi zakat lẹ́ẹ̀ta fi rọ́pò pé zakat náà fi oúnjẹ yọ. Tó fi jẹ́ pé ní ìpìlẹ̀ oúnjẹ náà fi yọ zakat, nísìnyí náà a lè fi oúnjẹ yọ zakat. Tọ́bá tí wọ́n tá a fẹ́ yọ zakat yẹn fún Zakatul Fitri yẹn fún àáfi oúnjẹ yẹn àáfi yọ. Tọ́bá wo pé ẹni yẹn owó ló máa ṣe láǹfààní jù, àwa wo òdiwọ̀n zakata fẹ́ yọ, àwa wo iye owó tó ṣe òdiwọ̀n gbogbo zakata fẹ́ yọ fẹ́ nìyẹn, àwa fi owó yẹn ṣe Zakatul Fitri yẹn. Fún àpẹẹrẹ ìsìn bóyá agolo rẹsì kan ó jẹ́ bí 100 naira, a lè máa yọ agolo rẹsì 14 fún ọ̀kan. Fún àpẹẹrẹ a rí pé 1,400 nìyẹn. Tó bá yẹ pé nínú ilé wa àwa bí márùn la wà ń bẹ̀, tí 1,400 a multiply pẹ̀lú 5 ó máa fún wa ní 7,000. So ó túnmọ̀ sí pé 7,000 yẹn la máa fún ẹni tá a fẹ́ fún Zakatul Fitri. So tó bá yẹ pé gàrí la fẹ́ lò fi Zakatul Fitri, àwa wò pé agolo gàrí kan fún àpẹẹrẹ ní ọmọ yìí tó ń ta agolo gàrí o tọ́wọ́ ní gàrí máa yà èwo làfáà yẹn tó sọ yìí. Kàtó pé bí àpẹẹrẹ agolo gàrí kan bí a 50 naira fún àpẹẹrẹ èrò 100 naira. Ó ní bẹ̀rẹ̀ sí máa jùlọ nìyẹn. So kàtó pé agolo gàrí náà 100 naira ni mo wá yọ 14 cups nínú ilé wa wá jẹ́ mẹ́wàá. So wọ́n yọ 14 cups. 14 cups á jẹ́ 1,400. So tá bá jẹ́ mẹ́wàá, àwa multiply 1,400 pẹ̀lú 10. Èrò ló di yẹn, ó di 14,000. 14,000 yẹn la máa wá kó fún ẹ tí a fẹ́ ṣe Zakatul Fitri fún. Tó bá yẹ pé dàbí dúró la fi ṣe Zakatul Fitri, àwa wo òdiwọ̀n dàbí dùn tá a máa fi àwọn agolo yẹn wọ̀n. Iye owó tó bá ṣe dédé ẹ̀ náà la máa fi yan Zakatul Fitri. Àwọn ẹgbẹ́ ZNS Zakat and Sodako wọ́n ti ràn wá lọ́wọ́, wọ́n ti gbé àwọn jádùá àdìkọjáde àwọn tébù tó ṣe pé wọ́n ti ṣe calculation yẹn síbẹ̀ fún ẹni tó bá rò pé ó fẹ́ fowó yan Zakatul Fitri. Wọ́n ní eléyìí òun náà ní àwọn àgbọ́yé tí a fẹ́ ká ní tó dá lọ́rọ̀ mí lẹ́yìn ó lè kókó lórí ẹ̀ débi wípé tó bá lọ́rọ̀ mí tó ń fi owó yan Zakatul Fitri a rí ní pé bóyá àdádálẹ̀ níbi bídíà ni. Àdẹ̀bí ọ̀pọ̀lọpọ̀ àfà tó ṣe ikọ́ sọ wípé kò sí nǹkan tó burú nínú kí a fi owó kí a fi yan Zakatul Fitri. Lẹ́yìn ilé kí wá ní àkámọ̀lì ìdí. Wọ́n
ní Eid nínú Islam òun lọ́jọ́ àwọn mùsùlùmí tó ṣe wípé ó ti ní àwọn òṣìṣẹ́ tẹ̀lé àwọn nǹkan tí Eid yìí bá wá. Kí wá ní ìdájọ́ ẹ̀ nínú Islam? Wọ́n ní Eid yìí súnà lọ́gbà mùsàsàlámù tó ṣe wípé àwọn Eid méjì lọ́lọ́gbà àlejòlá ló yọ sílẹ̀ fáwọn mùsùlùmí pé ká máa ṣe. Wọ́n nítorí ẹ̀ wọ́n ní ìlànà mùsùlùmí ní ká ṣe Eid méjèèjì, òun náà ni Islam fọwọ́ sí pé ká ṣe. Nǹkan mi tó bá ti yàtọ̀ sí Islam àfojú ẹ̀sìn wo ṣó lálàáfíà àbíkò lálàáfíà. Tọ́bá àwọn Eid méjèèjì tó jẹ́ ti Islam, àwọn Eid yìí máa ń wá lẹ́yìn àwọn àjọ̀dún ńlá, àwọn ìjọsìn ńláńláńlá. Fún àpẹẹrẹ tó bá wo Eidul Fitr èyí tá a fẹ́ ṣe tí wọ́n bá lọ́wọ́ lóṣù láìpẹ́ yìí, ó máa wá lẹ́yìn tá a bá ti gba àwẹ̀ fún bí 30 ọjọ́ àbí kó dín ní ẹyọ kan. Tó bá wọ Eidul Adha tí a máa tún pè ní Eidul Kabir, a rí wípé ìjọsìn níbẹ̀ Eid tó máa ń dín bẹ́ẹ̀ a máa ń ṣe lẹ́yìn tí àwọn alálàájì bá ṣe ájì kan. So nítorí ọ̀rọ̀ Eid àwọn mùsùlùmí ọlọ́ọ̀bá àríkẹ́ọlá ó sọ́pọ̀ mọ́ àwọn ìjọsìn ńláńlá. Wọ́n nítorí wọ́n ní Eid yìí ó ṣe pàtàkì kí mùsùlùmí ká mọ àwọn ẹ̀kọ́ tó ṣe wípé ó sopọ̀ mọ́ Eid yìí. Wọ́n nígbà náà ní pé èèwọ̀ ni fún wa kéèyàn gbààwẹ̀ ní ọjọ́ Eid. Bá ṣe tún gbààwẹ̀ bọ̀ yìí wọ́n ní wọ́n fẹ́ ká gbààwẹ̀ ní ọjọ́ Eid. Wọ́n nítorí pé alábàá sàṣẹ́là ó sọ ó ń báwọn èèyàn sọ̀rọ̀, ó ní àyíká náà ó ní mo pẹ̀lú èèyàn inna Rasulullah sallallahu alaihi wasallam afáwọn ọmọ rẹ̀ ó báwọn èèyàn sọ̀rọ̀ ní kútùbà ẹ̀kẹ́kọ̀ọ́. ó ní inna Rasulullah sallallahu qad nahaakum an siyam hazani idaini. ó ní alábàá Muhammad sallallahu alaihi wasallam ó ti kọ̀ fẹ́yìn mùsùlùmí kúrò níbi ààrẹ gbígbà ní àwọn Eid méjèèjì wa. Ó ní ọmọ àdúgbò fàyàwọ̀ fìtìlíkùn ní síyàlíkù. Ó ní alákọ̀ọ́kọ́ ní ìdí náà ní ìdí ìṣìtúnú àwẹ̀ lẹ́yìn tí a bá ti gba àwẹ̀. Wà á mọ̀ láàkọ̀. Ó ní ìdí ẹlẹ́ẹ̀kejì fàyàwọ̀ tàkùlú náà ní sítákù. Òun náà ní ìdí tó ṣe wípé a máa ń dún wọn lẹ́yìn tí àwọn alálàájì bá parí ájì wọn. Wọ́n ní Islam ò gbáláyè káwá gbàwẹ̀ ní ọjọ́ ọdún. Ẹlẹ́ẹ̀kejì ní pé wọ́n ní wọ́n fẹ́ ká pọ̀lẹ́ tó ń ṣe takbirat. Wọ́n ní tó gbọ́dọ̀ bá ní kíláàsì fún wa nínú Suratul Baqarah, wọ́n ní wal tukmilu al-iddata wal tukabbirullaha ala ma hadakum. Ọlọ́run ní ẹgbẹ́ òǹkà ọjọ́ níbi àwẹ̀ gbígbà yìí wal tukabbirullaha ala ma hadakum, kẹ́ẹ̀sì máa gbé títóbi fún Ọlọ́run bá ní kíọ́lá lórí wípé fi ní mọ̀nà Islam tẹ̀ ń ṣe. Àwọn anígbólóhùn tẹ̀gbẹ̀rẹ̀ àti náà sọ ìgbólóhùn látòrí yìí ó ní sígà ìgbésùnmọ́ látọ̀rọ̀ àwọn ọmọ sàṣẹ́là. Ó ní àwọn gbólóhùn ẹ̀ kò ń ṣe Allahu Akbar Allahu Akbar tá a mọ̀. Ó ní àwọn sígà àti ọdún yẹn òun náà Allahu Akbar Allahu Akbar Allahu Akbar la ilaha illallah wallahu akbar Allahu akbar wa lillahil hamd. Àwọn anígbólóhùn yìí wọ́n fẹ́ ká pọ̀ lẹ́yìn tí ó ń ṣe. Àwọn ní fún ìrun ọjọ́ Eid pàápàá jùlọ Eid Fitr, wọ́n ní àtìgbà tá a máa bẹ̀rẹ̀ sí ń ṣe tẹ̀lé yìí òun náà nígbà tó ń bá ti wọ̀ òun bá ti wọ ọjọ́ ìjọ tí a fẹ́ ọdún kọ̀la òun wá wọ̀ lẹ́yìn sí ọmọ nígbà tí ilẹ̀ wá ṣú lẹ́nu wájà wọ́n máa ti ló ṣú o. Wọ́n ní láti gbà tó mú ti wọ̀ ẹ̀ta tí kí wọ́n rí nìyẹn àtìgbà láti láǹfààní láti máa ṣe Allahu Akbar Allahu Akbar Allahu Akbar la ilaha illallah Allahu Akbar Allahu Akbar wa lillahil hamd. Wọ́n ní a máa ṣe kó pọ̀ kò sí òdiwọ̀n. Wọ́n ní ọwọ́ àgbàláyè ká ṣe títí tí a máa fi kí ìrun Eid. Wọ́n ní eléyìí ni fún Eidil Fitr. Wọ́n ní ẹ̀kẹta òun náà ní pé ẹni bá fẹ́ lọ ṣe
àtúwẹ́ lọ kí wọ́n fẹ́ kó wẹ̀ ìwẹ̀ jánábà kó sì lo perfume tó lọ lọ́fíńdà tó dáa tí ó máa rùn dáadáa kó sì wọ aṣọ tó fi ń da jù nínú àwọn aṣọ ẹ̀ láti lè lọ kí ìrun. Wọ́n ní àmọ́ àwọn obìnrin wọn ò gbà wọ́n láyè láti lo perfume àbí láti lo lọ́fíńdà tí wọ́n bá fẹ́ lọ kí Eid ní ọjọ́ ọdún. Àwọn obìnrin nìkan Islam gbà láyè láti ṣe ilé. Wọ́n ní lẹ́ẹ̀kẹ́ni nínú àwọn súnmọ́ Eid òun náà ní pé wọ́n fẹ́ ká jẹ́ ọ̀gá tó di pé àwọn kírun. Wọ́n náà lọ sí àsìlámù ní súnmọ́ lọ sí àsìlámù ní pé a máa jẹ dàbíkù tó tó di pé ó lọ kí ìrun Eid. Wọ́n ní káwọn Nabi sallallahu alaihi wasallam la yadri yawm al-fitr hatta yakul tamarat. Wọ́n náà lọ sí àsìlámù kò ní jáde lẹ́yìn tó lọ kí àyàfi tó bá jẹ àwọn dàbídùn tó tó di pé ó lọ kírun. Súnmọ́ náà ní wípé ká tó lọ kí Eid ní ọjọ́ ọdún àwọn láti gbìyànjú láti fi nǹkan sínú àtúgbò gba rẹ lọ. Ìjìnlẹ̀ àgá ọdún tá a máa ń dúró òun lọ sọ wípé àgbọ̀dọ̀ jẹun lọ sí Eid. Wọ́n ní bákan náà wọ́n ní súnà ní pé tá a fẹ́ lọ sí Eid pé ká rìn lọ sí Eid. Ibi tá a bá sì gbà lọ pé kí a má gba ibẹ̀ bọ̀. Wọ́n ní kí ló wá fà tẹ́lẹ̀ ìfìrí báyìí. Wọ́n ní ìfi àmì ìsìláàmù hàn sáwùjọ torí tá a bá gba àdúgbò kan lọ tá a bá tó wá gba àdúgbò ní ìbọn àwọn ará àdúgbò yẹn máa mọ̀ pé àwọn mùsùlùmí náà ti kírun àwọn mùsùlùmí máa ń ṣọdún. Wọ́n ní bákan náà látara bá a ṣe lọ́yẹ a lè ráwọn ẹlòmí tó ń gbọ́ bùkátà sí ìrànlọ́wọ́ à á ṣe ìrànlọ́wọ́ fún wọn a lè ráwọn ẹlòmí tó ń gbọ́ bùkátà sí ìkọ̀kọ̀ à á wòye sí wọn à á ṣe àǹfààní fún wọn. Wọ́n ní bákan náà fún ìdí yìí wọ́n ní kò sí aburú bẹ́ẹ̀ káwọn obìnrin náà wá sí Eid kí wọn ló kọ́ náà wá sí Eid. Wọ́n ní kódà obìnrin tí ó bá ń ṣe nǹkan oṣù wọ́n lè wá sí Eid. Obìnrin tó bá ní nǹkan ẹ̀jẹ̀ obìnrin lára ẹ̀jẹ̀ ìbímọ wọ́n lè wá sí Eid. Àmọ́ irú àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n ní kópa níbi ohun kíkí wọ́n máa sún sẹ́yìn. Àwọn tí wọ́n mọ́ àwọn nìkan lọ́ máa kírun àmọ́ tí wọ́n mọ́ yẹn wọ́n á dúró sẹ́yìn àwọn tí wọ́n mọ́ wọ́n láti lè jẹ àǹfààní àdúrà ọjọ́ Eid. Orí bí àdísì tó wà wípé wọ́n lọ́wọ́ ọba àríkì ọlá ó máa wá á sọ yí pé ẹ̀yin màláìkà mi mò ń fi yín jẹ́rìí wípé gbogbo àwọn tí wọ́n wá kí ìdí ní àyè ilé mi ló ti forí jì wọ́n. Wọ́n ní àǹfààní ká lọ kí ìdí yẹn wọ́n lọ́wọ́ ọba àríkà gbogbo tó bá kí ìdí láyè kan ọlọ́wọ́ á forí jì gbogbo wọn pátápátá. Wọ́n ní bákan náà wọ́n ní gbogbo àwọn àdúrà tá a bá wá ṣe níbẹ̀ gbogbo àwọn àdúrà yẹn náà gba àríkẹ́ ọlá máa gbà. Wọ́n ní torí ẹ̀ lọ sí pé ká túyáyá ká jáde láti lè wá kí Eid ká wá àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin láti lè wá kí Eid láti lè jẹ àǹfààní àlùbáríkà ọjọ́ tí à ń sọ yìí. Wọ́n ní bákan náà nínú nǹkan tí wọ́n fẹ́ ká máa ṣe náà ni máa kíra ẹni ló máa mú kíkí ká máa kíra ẹni. Wọ́n ní àwọn kíkí tí a lè kíra wa taqabbala Allahu minna wa minkum kí ọlọ́run bá ní kí ọlá kó gba ìdí lọ́wọ́ wa kó sì gbà lọ́wọ́ ti mú náà. Wọ́n ní àti àwọn kíkí èmi náà tó ṣe ní pé Islam gbà láyé fún àpẹẹrẹ bí ká sọ pé ìdúkù mubarak ìdí yín o ajẹ́ ìdí alálùbáríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní eléyìí náà ní àwọn ẹ̀kọ́ tó ṣe ní pé wọ́n fẹ́ kí a mójútó nígbà tí a bá fẹ́ kí Eid. Èyí tó tún wá tẹ̀lé náà ní pé ká gbìyànjú láti tètè dé Eid ká lè jàǹfààní ìrun tí ìmáàmù wa kí ká sì lè jàǹfààní kútúbà tí ìmáàmù wa ṣe. Wọ́n dẹ̀ wá kọ́ wa tí màmá tó ṣe kútúbà wọ́n fẹ́ ká máa sọ̀rọ̀ wọ́n fẹ́ ká máa ṣeré torí pé gbogbo àwọn agbára yìí ìjọsìn ni tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ agbáládà lọ́tọ̀ náà ọba àríkíọlá abẹ́lẹ́ ọba àríkíọlá kí ó dẹ̀ ìwé ẹni ọ̀gbọ́n wá sí títí di ìdí tí ó dojú kọ wáyé sáwọn alùpùpù tí wọ́n wọ̀. Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala man la nabiyya ba'da wa la rasula ba'da sayyidina Muhammad sallallahu alaihi wasallam
وعلى آله وأصحابه وعلى كل من سلك مسلكه إلى يوم الدين. We thank Allah subhanahu wa ta'ala for sparing our life till this moment. And we thank Allah subhanahu wa ta'ala for making us to be awake and alive and to observe a lot of ibadat in this 1443 Ramadan. We pray Allah to spare our life till the observance of Eid al-Fitr. So the topic of our sermon or khutbah today is the rulings of Islam on Zakatul Fitr and Eid. So Zakatul Fitr is simply the food that those that has what they can eat for Eid, and after what they can provide for their family, they will still have some leftover to spare for others. So that leftover that they can spare for others is what is you are required to use for Zakatul Fitr. Because if one is unable to cater for his specific need, to feed his family, to feed himself, feed the family, feed the children on the day of Eid, then that Zakatul Fitr is not compulsory on him. However, the Prophet Islam has made it compulsory on us that anybody that observes fast must observe Zakatul Fitr. So the Zakatul Fitr is a process whereby we want to prevent the poor and the needy among us from begging, from moving from house to beg, so that they can be able to cater for themselves on the day of Eid. So that is the wisdom behind the concept of Zakatul Fitr. So Allah subhanahu wa ta'ala, through the Prophet, has made it compulsory that anybody that has observed this fast of Ramadan must try to pay the Zakatul Fitr to the needy and the poor. And there are a lot of traditions, a lot of references in the Sunnah that point to the fact that Zakatul Fitr is part of Islam. For example, there is an hadith that was narrated by Abu Sa'id al-Khudri radiyallahu anhu. He said, كنا نخرج زكاة الفطر إذا كان فينا رسول الله صلى الله عليه وسلم عن كل صغير وكبير حر ومملوك. He said during the time of the Prophet that we used to pay Zakatul Fitr on every children, adults, slave, and well-born people among us. And then we used to, there is a scale called Surah in Arabic. So that Surah is the measure. It is the scale. It is that scale of Surah that you will now pay on each member of an household. So that Surah, according to what is prevalent in our own society here, is like about 14 tin can. This milk can, this small milk can. So about 14 of it. So that is what is equivalent to that surah that is used in Saudi Arabia. So if in our household we have about 4 members in our household, that means that we are going to take out about 14 tin cup of a particular staple food that is consumed by people that live in an environment. For example, let's assume that you want to observe Zakatul Fitr for yourself, your wife, and your 2 children. So that means you are going to take 14 cups. Let's assume you want to do the Zakatul Fitr, you want to pay it with rice. So that means you are going to take 14 cups of rice for yourself, 14 cups for your wife, 14 cups for each of the 2 children, and then you add everything together and you give it to the needy. So that is the Zakatul Fitr. That is how you pay the Zakatul Fitr to the needy. So scholars now need us to understand that you can use different varieties of food stuff that is consumed by people that live in an environment. For example, in this part of Nigeria, we are used to taking rice, we are used to taking beans, we are used to taking gari. Some people too are used to taking maybe millet
or corn. Or some people are also used to taking all this yam powder, elubo. So if you now want to do Zakatul Fitr, you have to use a particular food stuff. That is, if you are using rice, you cannot mix part of rice. You cannot say, let me take 7 cups of rice and 7 cups of beans. No, for that 14 cups. For that 14 cups, you must take a particular type of food. That is rice or beans or garlic. You cannot mix it. So now, if you want to pay the zakat for maybe you have 5 members in your household, as an illustration. So you now take 14 cups for each member. You measure 14 cups for each member. You add everything together. So scholar says that you can take your zakat. That's, you have compiled it together. You have put all the measure in a particular can. You can give the whole of it to a particular household that is in need of it. Just a single household. You can give it to them. Or you can share it and give it to maybe 2 or 3 families. You can collect Zakatul Fitr from a lot of people and distribute to a lot of needies. You can also collect from 2-3 people and give to a family if they are large in their family. So, but the rule is that you have to pay that Zakatul Fitr at the end of your fast. And why do we need to observe Zakatul Fitr? The scholars want us to understand that there are 2 major reasons why we need to observe Zakatul Fitr. According to a tradition of the Prophet ﷺ that is narrated on the authority of Ibn Abbas, when he said, "Farad Rasulullah ﷺ Zakat al-Fitr Tawratan lis-Sa'im min al-Lagwi wal-Rafas wa Tawratan lil-Masakin." He said, the Prophet of Allah ﷺ has made Zakatul Fitr compulsory for anybody that observe the compulsory fast of Ramadan. And this Zakatul Fitr is going to serve as a purification for that fast you have observed. At times you observe fast and then you commit some excesses, like you engage in vulgar talk, you engage in indecent talk, you engage in some acts that are not palatable, that are not good. So that's Zakatul Fitr, and that's what Allah is going to use it to purify all those acts of indecency that you may have fallen into while you are observing your fast, so that you are going to have a complete reward for your fast. That is the first reason why we have been required to pay Zakatul Fitr. The second reason is that Zakatul Fitr is meant to be a source of food sustenance for those that are poor on the day of Eid, so that our brothers that we are supposed to observe Eid together, they will not come to the Eid thinking and feeling bad that they don't have what to eat at home. So we are expected to assist them. Once we have what can cater for our own family, we are supposed to observe the Zakatul Fitr and give to them. So that before Eid, the food would have been in their house, and they will not be thinking when they are coming to the Eid. Because how will it be if somebody does not have what to eat at home and is coming to observe Eid and is praying? He will be thinking about, if I do this Eid ground, what am I going to eat? So the Prophet said in one tradition, he said that you should stop your brother, prevent your brother, disallow your brother from going house to beg, to seek for food on the day of Eid. So that once you have given them the Zakatul Fitr before the Eid, the food would have been ready, their mind would have been settled that, inshallah, we have what to eat. We don't need to be going around to look for what to eat. So that was what now necessitated the fact that if you want to observe Zakatul Fitr, you want to pay it, you have to pay it before the Eid Salat is observed. The rule is that once sunset, a day before the Eid, let's assume that when we are about to break our fast, we now have the news that the moon has been sighted. Automatically, tomorrow becomes Eid. So from that time that we break our fast, that is after Maghrib, we can start observing the payment of the Zakatul Fitr. That is from Maghrib of that night, the night of Eid. So that the day before the Eid, the night of the day before the Eid, we can start paying the Zakatul Fitr. Or if you cannot pay it that evening,
You can pay it in the morning before people congregate at the Eid ground to observe the Eid Salat. Some scholars equally said that we could also pay this Zakatul Fitr a day or two before the Eid day. So this one too is permitted by scholars. You can pay it a day or two before the Eid day, and we are supposed to give it to the poor. Today we see some people, they are wealthy, but they are exchanging their Zakatul Fitr among themselves. So Zakatul Fitr is not meant to be an exchange. It's not a gift. It's not a gift. So you are wealthy, you take some, you pack your Zakatul Fitr, you go and give it to your wealthy friend. And it will not pack his own and come and give it to you. What Islam says is that Islam says that we should create a system whereby wealth will not be circulating among the rich, the wealth to go among you alone. We should allow the wealth to go to those that are also in need, the poor, the needy that are amongst us. So that is why Islam wants us to put smile in the face of our brothers that are poor, that cannot afford what to eat on the day of Eid. And that is why we are encouraged to give this Zakatul Fitr to them. As we are giving it to them, it is going to serve as a purification for the fast you have observed. So the rule is that you are going to make Zakatul Fitr on every member of your household. Even if you have a servant, or maybe you have a slave under your custody, you have to pay Zakatul Fitr on them. Or you have any dependents in your custody, you have to pay Zakatul Fitr on them. And if maybe you are a young person, so you are sure that nobody is paying Zakatul Fitr for you, and you can afford to pay it, then you have to pay it by yourself. So these are the rules concerning Zakatul Fitr. Then another thing is that what are the that Zakatul Fitr, is it legal Islamically to pay it with cash? Scholars said it is permitted. We can pay our Zakatul Fitr with cash because there are a lot of evidence, proof from the traditions that allows us to pay Zakatul Fitr in cash. But how do we pay it in cash? It is the monetary value of what you want to give out as food that you are going to use for Zakatul Fitr. For example, if you want to use rice for Zakatul Fitr, the total amount of the Zakatul Fitr you have gathered, you have to look at the monetary value of that thing. That is what you are going to give out as Zakatul Fitr. For example, you want to use gari for Zakatul Fitr. The food you want to use may vary. I may decide I want to use rice. You may decide you want to use gari. Another person may decide he wants to use beans. It's not compulsory we all use the same food item. So let's assume you want to use money for Zakatul Fitr. You need to go and know how much will they sell 18 meal of rice or gari or beans. Let's pick gari. 18 meal of gari sells for 100 naira. So if you are doing that Zakatul Fitr for yourself, that means you need 14 cups of 18 meal, and that is 1,400. So if your family members, if you are just two, you and your wife, that is 2,800. And if you are four in your family, you multiply by 2. So you keep multiplying. So it is the accumulation of that you now give out to those that are needy. And scholars say that there is nothing wrong if you use money to give to pay zakat because of the nature, the metropolitan nature of where we find ourselves today. You see some people, when you say you want to use zakat to Fitr, you now go and buy millet or guinea corn. You now make a measurement. You now give it to somebody that this is my Zakatul Fitr, or this is my jaka, as our Baba used to call it. Some people will not appreciate it. You see, what does he want to do with millet? Millet. This man did not bring bread, did not bring rice, did not bring beans. How do I want to process millet? So, based on that, we can use monetary value of what you want to give out to do Zakatul Fitr. But you must make sure that the amount is complete so that you are going to get the reward for doing that Zakatul Fitr. So the person also told us that if you observe Zakatul Fitr
before the stipulated time, it is not going to be accepted from you as Zakatul Fitr. It is going to be accepted as if you have done sadaqah, you have done charity. So that is why the stipulated time is that you must pay it before each salat is observed. Then, after that is that on each matter, Eid in Islam is the celebration of the Muslim. And we have two popular festivals, Eid. We have the Eid for breaking of fast and the Eid for slaughtering of ram. So the Eid for breaking of fast, it has some manners we are supposed to relate with it. One of it is that we are not allowed to fast when we are going for Eid, on the day of Eid. Islam forbids us from fasting. Secondly is that we are encouraged to do a lot of takbirat. That is saying the statement, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, Walillahi alhamd. So scholars say that these statements, we are enjoined to start saying it, chanting it, after sunset of the night of Eid, till the day when you are going to, the time when you are going to, till the completion of it. So you can continue to chant it from sunset through the night till the morning, till you get to Eid ground, until the Eid Salat is completed. So that is the sunnah. Then also, we are expected to take the spiritual bath, that is called ghusl. We take the spiritual bath, then we put perfume on our body, we wear the best of our clothes, and the ladies, the sisters and our mothers, they are not allowed to wear perfume or to put assorted perfume on their body, any form of perfume when they are going out. So, but they can dress Islamically to go and observe the Eid. There is also the sunnah that before we go for Eid, we should take something, we should eat, even if it is a glass of water or a glass of tea or maybe a dabido or any fruit. Or if you want to eat something that is heavy, there is nothing wrong about it. Just eat before you go to eat. That is some of the sunnah of going to eat. Another one is that we are also encouraged to walk down to the Eid ground and to change the direction. While as we are going to eat and as we are coming back from Eid. That if we do that, we are going to create awareness in the community, and we may use that to know some people that may need assistance and that we can assist. Then also, it's also encouraged during this Eid that our women should come out in full scale, whether they are menstruating or they have post-childbirth blood on they are still experiencing it, they cannot come to the Eid. But those that are clean are the ones that will observe the Salat with the Imam. And those that have some level of impurity in them, they will stay behind. So that by the time the Salat is completed, they can all pray together and get the blessings from Allah subhanahu wa ta'ala for that particular Eid. Because there is a tradition that Islam made us to understand that on the day of Eid, Allah will call on the angel. He will say, "Oh, you angel, I'm taking you angels as a witness that all these people that come to this Eid ground to pray, I have forgiven them all their sins." So these are some of the rewards we are going to get if you come out to observe Eid. And then all the prayers that will be made by the Imam on that Eid ground, Allah subhanahu wa ta'ala is going to accept it on all those of us that are present at the Eid ground. So that is another thing we need to note. The last one is that we are also encouraged to greet ourselves when we go for Eid or after Eid. And some of the wordings we can use for greeting ourselves is the wordings that goes thus, Taqabbalallahu minna wa minkum. That it simply means, may Allah accept this act of worship from us and from you. So Taqabbalallahu minna wa minkum. He said these are some of the things that we need to observe when observe this Eid. We pray Allah subhanahu wa ta'ala to accept it from us as an act of ibadah. Then also, this is to inform us that the entire JUMMUAH of this month will be observing Eid al-Fitr in this area. So we are looking at observing it at Aisha school, around that school area on the day of Eid. So it depends on the day when this moon is sighted.
Once the moon is sighted, the day after it, inshallah, maybe around 9:30, 10 o'clock, inshallah, the Eid, inshallah, is going to take place. We pray Allah subhanahu wa ta'ala to spare our life till that moment. ربنا تقبل منا انك انت السميع الدعاء وتب علينا يا مولانا انك تواب رحيم. اللهم اغفر لنا ذنوبنا واسرافنا في امرنا وثبت اقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم تقبل صيامنا، اللهم تقبل صلاتنا، اللهم تقبل قيامنا، اللهم تقبل وضوءنا، اللهم تقبل تلاوتنا، اللهم اجرنا من النار، اللهم اجرنا من النار، اللهم اجرنا من النار، اللهم اجرنا من خزي النار، اللهم اجرنا من كل عمل قريب الى النار برحمتك يا ارحم الراحمين. اللهم رحمتك نرجو فلا تكلنا الى انفسنا طرفة عين واصلح شؤوننا كلها لا اله الا انت. اللهم لا تدع لنا ذنبا في مقامنا هذا الا غفرته، ولا هما الا فرجته، ولا دينا الا قضيته، ولا مريضا الا شفيته، ولا حاجة من حوائج الدنيا والاخره هي لك ايضا فيها الصلاه الا قضيتها وانت على قضائها يا ارحم الراحمين، يا ارحم الراحمين، يا ارحم الراحمين. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم، وبارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم في العالمين انك حميد مجيد. سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. اقيموا الصلاه.